La ilaha, la ilaha, la ilaha, la ilaha, la ilaha. Why Movi Saab is allowed to speak Yoruba, but if we ask the children, which language do they understand most? Which one do you even understand most? Which one? So it's 50-50, right? It's not 50-50. Which one do you understand? Yoruba? English? Some said English, some said Yoruba. I know that those who understand English will probably be more than those who understand Yoruba, because they are from other zones, right? There are children from some other zones. So it's okay, that's fine. Officer, can you summarize like 5 minutes? Just some few key points, especially those ones that Principal Saab did mention. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ní ṣókí, àwọn wọ̀nyí ni àwọn nǹkan tí Azal Khalifatul Masih Al-Khamis ayadallahu ta'ala bin Aziz tí wọ́n pè ní àwọn àfojúsùn wa àti àwọn iṣẹ́ eléyìí tí wọ́n gbélé wa lọ́wọ́. Àkọ́kọ́ wọ́n jẹ́ pé wá wípé ó ti di ọ̀ranyàn fún wa láti pakitimọ́ra pẹ̀lú ọ̀rọ̀ àwọn ẹ̀kọ́ àwọn ìmọ̀ eléyìí tó ṣe wípé yóò ṣe wá láǹfààní tí ó sì mú wa jẹ́ ẹni tí ó wúlò fún tabligh. So wọ́n jẹ́ pé wá wípé a gbọ́dọ̀ kọ́kọ́ máa kírun ìrun wákàtí márùn wa ó gbọ́dọ̀ dúró déédéé gẹ́gẹ́ bí wáfù náà wákàtí márùn wa ó gbọ́dọ̀ ṣe kí ni o ó gbọ́dọ̀ dúró déédéé àdẹ gbọ́dọ̀ kí ní kánjúkánjú ẹ gbọ́ a gbọ́dọ̀ ṣe kí ni a gbọ́dọ̀ kí ní kánjúkánjú a gbọ́dọ̀ kí ìrun pẹ̀lú ìfarabalẹ̀. Lẹ́yìn ìgbà náà wọ́n jẹ́ kó yà wípé a gbọ́dọ̀ máa ka kùránì wa déédéé. Kí ni mo pè é? A gbọ́dọ̀ máa ka kùránì wa déédéé. Àwa tá a jágbàlagbà wọ́n jẹ́ kó yé wa wípé a gbọ́dọ̀ ní lérògbà wípé kùránì àwọn lárúbáwá ni wọ́n sọ kalẹ̀ fún àbí yálà àti wulẹ̀ sọ kalẹ̀ ní àwọn ọdún tí ó lọ sẹ́yìn. Fúndì eléyìí ó jẹ́ ẹ̀sìn àbí ìwé tó jẹ́ pé ìwé láíláí wọ́n ní kò rí bẹ́ẹ̀. Kùránì a máa ṣàǹfààní fọ́mọ ẹ̀dẹ́yàn lásìkò tá a sọ kalẹ̀ bẹ́ẹ̀ sì ni a sì máa ṣàǹfààní fọ́mọ ẹ̀dẹ́yàn lásìkò yìí. Fúndì eléyìí ó ṣe kókó ó ṣe pọn dandan fún wa láti máa kà á. Wọ́n sì jẹ́ pé àwọn ìmọ̀ tá a bá rí bẹ́ẹ̀ ńkọ́ yóò ṣe wá láǹfààní lọ́pọ̀ jọjọ. Lẹ́yìn ìgbà náà wọ́n jẹ́ pé a gbọ́dọ̀ máa ka àwọn ìwé eléyìí tó ṣe wípé ó jẹ́ ti Hazrat Masih Maud alayhi salatu wa salam. A gbọ́dọ̀ máa ka ìwé Promise Messiah alayhi salatu wa salam àti àwọn ìwé tí àwọn kùlàfà tí wọ́n kọ. Kí ni mo pè é? Àwọn ìwé táwọn kùlàfà ṣe kí ni tí wọ́n kọ. Àwọn ìwé bíi The Will, Victory of Islam, gbogbo alámọ̀ wọn. Àwọn ọmọ kéékèèké tá a báyìí ti lè ka ńláńlá ká mú un láti kéékèèké. Bẹ́ẹ̀ ni àwọn àgbàlagbà kárí dájú wípé a ka gbogbo àwọn ìwé yìí eléyìí tó wà ní àwọn èdè tó ṣe wípé a gbọ́yé. Wọ́n jẹ́ pé wípé tá a bá ń ka àwọn ìwé yìí a máa fún wa ní ẹ̀kọ́ yóò sì máa jẹ́ kí ó yé wa kí ni Kùránì sọ. Kò ní jẹ́ kó dàbí wípé Kùránì jẹ́ ìwé ìgbà kan rí, ṣùgbọ́n àwọn ẹ̀kọ́ tí Hazrat Masih Maud alayhi salatu wa salam tí wọ́n kó jọ sínú Kùránì yìí ńkọ́ yóò máa là wá lọ́yẹ̀ yóò sì máa sọ wá di ẹni náà tí àwọn akẹgbẹ́ rẹ̀ yóò máa wò tí wọ́n sì máa kọ hà. Lẹ́yìn ìgbà náà wọ́n tẹ̀síwájú láti ṣe àlàyé fún wa ẹlẹ́ẹ̀kẹrin wípé èèyàn ò gbọ́dọ̀ tijú nípa ẹ̀sìn rẹ̀. Kí ni mo sọ? Azal Khalifatul Masih ní a gbọ́dọ̀ tijú nípa ẹ̀sìn wa. A gbọ́dọ̀ wò wípé gẹ́gẹ́ bí obìnrin àwọn yòókù ń ṣe orílẹ̀ èmi gbọ́dọ̀ ṣe orílẹ̀ àbí ojú ń tì mí láti borí. Wọ́n ní eléyìí ò gbọ́dọ̀ jẹ́ ipò tá a gbọ́dọ̀ wà. Wọ́n ní inú wa gbọ́dọ̀ dùn a sì gbọ́dọ̀ dúró ṣinṣin láti défìlà wa ni àbí láti máa borí wa ni àbí láti dúró nínú ìlú wa àbí agbègbè wa àbí iléèwé wa gẹ́gẹ́ bí mùsùlùmí. Wọ́n jẹ́ pé wa wípé àwọn míì wọ́n lè fi wá ṣe yẹ̀yẹ́ o
pé àbẹ́ẹ̀ rí Abdul kò mọ̀jú kó máa dé fìlà mọ́rí lọ wọ́n ní ẹ fi wọ́n lẹ̀ ẹ jẹ́ wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́ wọ́n ní kì í ṣe yẹ̀yẹ́ yìí kì í ṣe ti ìwọ títí Ọlọ́run ọba ni ẹni tó fi ẹ́ ṣe yẹ̀yẹ́ nítorí pé ó dé fìlà kò fi ẹ́ ṣe yẹ̀yẹ́ Ọlọ́run ọba àlékeọlá òun ló ń bá wí wọ́n ní ìwọ gbọ́dọ̀ dúró ṣinṣin kínú ẹ máa dùn pé yes mo dúró ti ẹ̀kọ́ Islam wọ́n wá jẹ́ pé wá wípé kò tiẹ̀ wá sí ẹ̀kọ́ Islam téèyàn lè tẹ̀lé tó lè máa ṣe yálà bíi pé èèyàn ń sòótọ́ èèyàn ń ṣe òdodo èèyàn ń kírun déédéé èèyàn ń hùwà tó dáa ó níwà rẹ̀lẹ̀ bákan náà kò kí ń bínú wọ́n téèyàn bá ń ṣe àwọn nǹkan yìí kò sí béèyàn ṣe lè fi hàn ṣe ẹ̀yẹ nítorí àwọn nǹkan wọ̀nyí téèyàn bá sì ń ṣe ńkọ́ yóò dúró ṣinṣin inú àwọn èèyàn sì máa dùn sí lẹ́yìn ìgbà náà wọ́n jẹ́ kó yé wa wípé kí a máa wo MTA wọ́n tá a bá ń wo MTA ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa mọ̀ sí fún àpẹẹrẹ àwa tá a jọ mọ kékeré program kan wà lórí MTA tó ń pè ní Little Legends àwọn ló mọ Little Legends nínú yín eléyìí tí wọ́n máa ń ṣe lórí MTA fún àwọn ọmọ kéékèèké bákan náà Sulaiman for kids ó wà ìyẹn táwọn studio láti Canada máa ń ṣe fún wa ìyá àwọn ọmọ kéékèèké tá a bá ń wo MTA a rí i pé àwọn programs yìí á máa benefit wa àwa tí a jẹ́ àgbàlagbà náà àwọn health care àwọn health issues wà tó máa ń discuss lórí MTA bákan náà àwọn God project tí wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà ń gbé wá sórí MTA àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ a máa kẹ́kọ̀ọ́ níbẹ̀ tá a bá ń wo MTA lẹ́yìn ìgbà yẹn wọ́n pa á láṣẹ wọ́n sì gbà á níyànjú wípé kárí wípé à ń wo òzúsàmà wọn ní gbogbo ọ̀sẹ̀ lẹ́yìn ìgbà náà wọ́n ní kí a fi omi káfí rẹ̀ ń gbẹ ọkàn wa ká má jẹ́ onífùfù èèyàn ká má máa bínú gbogbo ìgbà wọ́n tí wọ́n bá jọmọdé nítòótọ́ ó easy fún yàn láti bínú nítorí pé Abdul ti mú bisikíìtì ẹ ó bá dàgbàjú wáì wọ́n ní eléyìí ò kì í ṣe ẹ̀kọ́ wáfù náà èèyàn gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ kí ni o tó ní inú tútù ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń ṣe sùúrù bákan náà wọ́n ní kí àwọn máa kàn sọ fún yàn pé máa ṣe dáadáa wọ́n ti sọ fún wa wípé ká má máa parọ́ wọ́n sọ fún wa pé ká má máa jalè má kàn máa sọ nìkan ìwọ fúnra ẹ má parọ́ ìwọ fúnra ẹ má jalè ìwọ fúnra ẹ má ṣe dáadáa ìwọ fúnra ẹ gbogbo nǹkan tí wọ́n bá ní kẹ́ ẹ ṣe ìwọ kọ́kọ́ máa ṣe ná nípa pé òun ṣe yìí ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni wọ́n á ṣe kí ni wọ́n á bẹ̀rẹ̀ sí kọ́pì ẹ̀ wàá rí pé nítorí pé òun dé fìlà wàá rí pé Abdul tẹ́jọ́ ń jókòó class òun náà máa bẹ̀rẹ̀ sí dé fìlà wàá rí pé Sodiq tẹ́jọ́ ń kírun òun náà bẹ̀rẹ̀ sí dé fìlà á dẹ̀ máa kírun déédéé àwọn jẹ́ pé wàá rí pé kí a máa ṣe tablig náà á ní ká ṣe wà kékeré yìí ká rí pé nígbà táwọn Mukaaram tí wọ́n bá organize tablig àbọ̀n organize event àbí àwọn lajina wa ni tí wọ́n bá organize event káwa nọ́sẹ̀rà ká lọ síbẹ̀ àwa tá jẹ́ àtúfà náà àbí Mukaaram ní ká lọ́bẹ̀ ká bá wọn ṣe àwọn programs yìí wọ́n nígbà tá a bá ń bá wọn ṣe àwọn programs yìí ńkọ́ àwa náà fúnra ara wa ńkọ́ a máa ní ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ ẹ̀rì èèyàn náà lè dúró síta sọ̀rọ̀ tí wọ́n bá ní kẹ́ wá ṣe debate ní school tẹ́ bá ń ṣe literary and debate tẹ́ bá ń support motion wípé a farmer is better than a teacher àbí a nurse is better than whatever it is so wàá rí pé confidence ẹ̀ náà ó máa grow dáadáa nígbà tó bá jẹ́ pé gbogbo program tó bá ń ṣe ní Mukaaram level ló máa ń lọ tó bá ń ṣe quiz competition wà ń bẹ̀ ìwọ náà wàá rí pé confidence ẹ̀ ó máa ṣe kí ni ó máa dúró lẹ́yìn yẹn níparí wọ́n bá a sọ nípa hallmark of a Waqf-E-Nau kí ni àwọn nǹkan tó jẹ́ pé tó bá rí lára èèyàn báyìí wọ́n gbọ́dọ̀ mọ̀ pé Waqf-E-Nau ni ẹ́ tó jẹ́ pé tó bá ti rí ẹ báyìí wọ́n mọ̀ pé eléyìí o kò kí ń ṣe just ordinary Ahmadi Waqf-E-Nau ni àkọ́kọ́ tí wọ́n jẹ́ pé wà ní wípé èèyàn gbọ́dọ̀ ní sùúrù kó dẹ̀ ní ìfaragbá nǹkan gan kéèyàn ní ìfaradà gan yálà pé òun bọ̀ mosque ni ó wá fẹ́ bọ́ bàtà síbi kan ọ̀hún ni má bọ́ bàtà síbẹ̀ kó dẹ̀ ọ̀rá farabalẹ̀ kó bà tẹ kó dẹ̀ lọ bọ́ síbòmíì jẹ́jẹ́ sùúrù yẹn àti ìfaradà yẹn ìyẹn gangan nìkan tó máa fi dá yàn mọ̀ wípé Waqf-E-Nau ni bọ̀bọ̀ yẹn kò sí nǹkan tẹ bá sọ báyìí ó máa dá yín lóhùn ni tẹ bá ní pé oúnjẹ tẹ bá wà ní ṣímà bóyá wọn ní oúnjẹ ò tí ì tó wọn á ní ẹ lọ tò àbí kẹ ẹ jókòó ná ẹni tó bá jẹ́ Waqf-E-Nau nítorí pé sùúrù àti ìfarabalẹ̀ òun ló gbọ́dọ̀ jẹ́ nǹkan gbòógì tó gbọ́dọ̀ fi dá yàn mọ̀ èèyàn gbọ́dọ̀ lọ jókòó jẹ́ títí oúnjẹ á fi jiná tó bá ní pé àsìkò òórùn ti tó èèyàn gbọ́dọ̀ lọ bẹ̀ kéèyàn ṣe kí ni kéèyàn ṣe gbogbo nǹkan tó bá yẹ pé wọ́n ní kí èèyàn ṣe níparí Hazrat Imam Mahdi alayhi salatu wasalam wọ́n wá gbà wá níyànjú wípé a jẹ́ ọmọ mùsùlùmí Ahmadiyya adẹ̀tẹ́wọ́gba bayat àbátí ẹ̀wà jẹ́ Waqf-E-Nau kì í ṣe ọ̀rọ̀ ẹnu nìkan bá a ṣe jẹ́ Waqf-E-Nau yìí a gbọ́dọ̀ mọ̀ wípé a gbọ́dọ̀ máa parọ́ a gbọ́dọ̀ máa jalè a gbọ́dọ̀ máa kírun wákàtí márùn wa déédéé a gbọ́dọ̀ máa ka Quran àwọn tá a bá ń ka yasari náà ká múra sí i àwọn tá a bá ti ń ka Quran ká máa kà déédéé a gbọ́dọ̀ rí wípé àwọn ìwé tí ó jẹ́ ti ìjọ à ń kà kí n tó gbàgbé wọ́n gbà níyànjú kan wọ́n ní a gbọ́dọ̀ rí pé à ń lọ́rẹ̀ẹ́ nínú ìjọ
gbogbo ọ̀rẹ́ tá a bá ní pátápátá àtọkùnrin àtobìnrin wa a gbọ́dọ̀ rí pé àwọn ọ̀rẹ́ wa wọ́n jẹ́ ọmọ ìjọ. Èèyàn kì í ní Joseph lọ́rẹ̀ẹ́ ní tó bá jẹ́ wáfù náà ó gbọ́dọ̀ rí pé èyí tó dáa jù nínú èèyàn tó bá fẹ́ bá ṣọ̀rẹ́ kó jẹ́ èyí tó dáa nínú àwọn ọmọ ìjọ. Àwọn ọmọ ìjọ àwọn ọ̀rẹ́ wọn gbọ́dọ̀ jẹ́ àwọn tó jẹ́ Ahmadis tó dẹ̀ jẹ́ pé ó jẹ́ Ahmadi rere. Eléyìí náà ni àwọn kan tí wọ́n bá wa sọ, eléyìí sì ni ní ṣókí àwọn kan tí a bára wa sọ. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Jazakallah khairan jaza to Movisap for that interpretation, and we also thank Sadar Lajna Saiba for those who will understand it better in Yoruba. May Allah bless you all and enable you to understand it very well.